ìsinmi ológo ni tiwa. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù o, bayo wretched. Bayo, àná ni mo ṣẹ̀ṣẹ̀ wojú ẹ dáadáa. Bayo, go to hospital, go and do your renal profile. You look like somebody who is having kidney failure. You got kidney problem. Ẹ̀kẹ́ tó yọ ródóródó bí ẹni tó ń mu omi ẹran yóò yẹn. Kí ló ṣe ẹ́ tó ràn ṣọmọ? Wo bàbá yìí máa nà ìyàwó ẹ̀ tó tí rí gbi ìyàwó ẹ̀ sì gidi yẹn. Bàbá yìí máa nà ó nígbà tó bá ń kanra bẹ́ yẹn. Ẹ filẹ̀. Tó bá wà físíkà ńkọ́, tíyàwó ẹ bá wá ṣe ńkọ́. Ó máa ṣe nǹkan o. Ó kọ́ lọ, but Bayo tó bá lọ sí hospital tó ń bá diagnose ẹ pé o ní renal failure, you must come and pay me for my consultation fee. Mi ò lọ sí school láti mọ ànímọ̀ kan wo ẹ mọ̀ pé bọ̀bọ̀ is sick, ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti bàjẹ́. But wọ́n ní kí n keep àárọ̀ ìhólì, mo sì máa padà wá. Mo kàn fẹ́ kí pọ́kíọ̀k ó rí pé lórí ibú ni ọ́. Very soft. Pork toad. Ọkùnrin ẹgbẹ́ gẹ̀ẹ́sì wá dó yẹ ẹ mọ́lé. Ó wá di adìyẹ tán da omi tútù sí lára. Kò ní yẹ. Láti ìjẹta ń sìn, Mami Kúbí ò jẹun wọn mọ́ mi torí títí ẹ. Wọ́n ti ń wá tíkẹ́ẹ̀tì tán máa fi rẹ̀ lẹ́kún ní UK. Èmi mo ní pé kí ló ṣẹlẹ̀ pé kàkà kí n fi owó kí n náwó lórí pọ́kíọ̀k máa fi rajá. Tájá bá dàgbà máa ta ọmọ ajá. Ọláyínká Adégbìtẹ́, ayé ẹ ti bàjẹ́. When you look at this guy properly, for child psychologists and people that are psychologists, he has a very, very traumatic upbringing. Because you can see the words he used, critical, strategic, calling himself honorable. Something is not right with his upbringing. He has been diminished. He has been looked down upon all through his life by his parents. Thank you, Deraoluwa. He has very, very low self-esteem. But man suffer. Thank you. He is very deprived. And all she who bound to be bred it on juice no me. Wo ọkùnrin ní èjì yẹn tí gbogbo ìsàlẹ̀ round. Ọláyínká Adégbìtẹ́, gbogbo abẹ́ máa rùn. Wọ́n ló ń dó Olúwa ẹ̀sán Olúwa tó sìn. Ẹ̀dẹ̀ lórí justice náà. Mo dẹ̀ lanu sílẹ̀ láti ìjẹta, ṣe ni wọ́n mọ́ láti bẹ̀rẹ̀ pé kán bá mi gbẹ́nu mi padà sókè. Làgàtà ní okó ẹ kékeré gan, okó ẹ ti sá wọnú. Báwo lókó ẹ ò ṣe ní kéré, ètò yẹ kó fi ní okó ti fi ṣe gbogbo ọ̀rá sábẹ́. Olórí burúkú Esther Adégbìtẹ́. Honestly, I want to ask a question, and this is not to insult anyone or anything. How does Nigerian marriage look like? Because how we ọkọ mi, ọkọ tèmi, ọkọ ti tèmi á wà nulẹ̀, á máa sọ̀rọ̀ ọmọ lọ́mọ, àwọn fẹ́ ṣe tissue based DNA, àwọn ti pè gbogbo 10 center, ọmọ á bọ́ sórí internet á máa sọ̀rọ̀ ọmọ lọ́mọ. That is a ground for divorce. Wàláì tàláì. Ọlọ́mọdé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò fọ́mọ àlè. Mi ìfọkọlọ́kọ olórí orí yín ti burú. You are a bully, and this is a classic sign of a bully. Ẹgbẹ́ wa ka ẹ mọ́lé. Tọ́n bá tiẹ̀ ní pé kán fi ṣéèpù wò, ṣe bóyá kó lè na Báyọ̀ kó lupa. Ẹgbẹ́ wọlé wá bá ẹ, ó dóyẹ ẹ, ó dóyàwó ẹ. Ó mú okó tún fi gbá ẹ lójú, ó wá wọlé, ó wá ṣe ṣìrìrìrì, ó wá lè sọ̀rọ̀, ó wá ń ká lòlò, ó lórí burúkú aláhánlẹ̀ mọ́lẹ̀. Aláhánlẹ̀ mọ́lẹ̀ olóṣì. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe guy man at your age. Mọ what a tissue is. As in, these people are just so ridiculously ignorant, and their ignorance is so loud. So you've called 10 centers and they told you there is a particular bone. We cannot use tissue. A particular bone. Báyọ̀ ṣáyé ẹ bàjẹ́ ní. Ṣebó architect ló lóòkà. Tó o bá tiẹ̀ for ẹni tó bá ṣe architect, you're a higher student. Tó o bá tiẹ̀ ṣe biology ní higher institution, ó sì máa ṣe biology as one of your main ní senior secondary school.
So you don't know what a tissue is. And you keep your screaming, there is a particular bone, there is a particular bone. Ayé yín ti bàjẹ́. As in, it's so annoying when we have always looked at Nigeria as the giant of Africa, and you see men, as in men, coming out, screaming ignorance, screaming we've called 10 centers, and they said, have they embalmed him? Because he's been embalmed, as in, thank you, mommy, is Google not free? You can actually Google what is a tissue. As in, and do you 2 years, 5 months, you all do not even know if this body was embalmed or not. You are screaming there is a particular bone. Ṣé bone skull ẹ náà fẹ́ yọ ni kò ní yẹ́ lẹ́ẹ̀kan sí iye ẹ̀ tó sun oorun ní ọjọ́ yẹn tán sun oorun tẹ́ pé kò yọ ọjọ́ yẹn ó yẹ kó sọ no, but because olórí burúkú ni bàbá ẹ̀ bó ṣe ń na ìyàwó ẹ̀ ni bàbá ẹ̀ náà ṣe ń na ìyá ẹ̀, ó na ìyá ẹ̀ dólóyún ni. Ìyá ẹ̀ tún wá wo òkè wọ́n ti nà ìyá ẹ̀ dólóyún tán, ó yẹ kó mu omi alum àbí kí náà máa mu, kó mu omi èso ọsàn wẹ́wẹ́, kó da iyọ̀ sí, kó mu, ọ kó yẹ̀dí ìgbà tí bàbá ẹ fẹ́ dà ìṣẹ̀ kó yẹ̀dí. Okay, ó tún wá ti lóyún nìyẹn, ìyá ẹ̀ tó yẹ kó lọ sí ọ̀dọ̀ àwọn quack, àwọn tó máa ń ṣe D&C. Gbogbo options sí yẹ ẹni tó yẹ kó fi wá sílé ayé, she did not utilize all those options. Ó tún bí ẹ tán, you that has bó ṣe wá sáyé torí ojú ẹ, you that has a face that only a mother can love. Ó tó yẹ kó ro ẹ pa, at least ìgbà tán bí ẹ kò tí sí wípé wọ́n múyàn tó pa ọmọ ẹ̀, tó yẹ kí ó ti ro ẹ pa, ó fi ẹ́ lẹ̀, ó wá pour all the traumas of everything your father has done to your mother. She now poured it on you. Now you are a walking trauma, disturbing the whole world. Sat down day in, day out over the DNA of a minor. You have been doing this for 2 years, 5 months. Tó bá jẹ́ ọ̀rọ̀ Mọ́wùnmí ni, wàá máa ránṣọ́, wàá máa sọ òyìnbó tí bàbá ò bá tòkè mu. Ẹjọ́ ṣé wọ́n tẹ̀ fi ṣe yín ni, ṣé dandan ní kẹ́ ẹ sọ èbó ni? Ṣó yẹ kó máa ṣe èbó olórí ibú? Ẹ̀yin lẹ fọ́ọ̀mù conglomerate, ẹ fọ́ọ̀mù environmental group, ẹ fọ́ọ̀mù strategic group, ẹ fọ́ọ̀mù critical thinkers. Kí ni àwọn wèrè yóò tí fọ́ọ̀mù pododo of commotion? Kí ló ń ṣe yín, kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri? Now ọkùnrin ẹgbẹ́ bí mo ṣe jẹ́ obìnrin tí mo ṣe kéré gan, Báyọ̀ ò lè dúró síwájú mi kó máa pariwo bẹ́yẹn, tí n bá dì ní kúkú ó máa ṣubú lulẹ̀ ní. Ọkùnrin ẹgbẹ́ ó dùn mí because ó gun ẹṣin, ó kò tiẹ̀ gẹ́ ẹṣin because olórí burúkú ni Báyọ̀, akúṣẹ̀ ni. Ó trek láti Amẹ́ríkà, ó fi ẹsẹ̀ rìn wá bá ìyá ẹ̀ ní UK, ó dóyè ẹ̀, ó dóyàwó ẹ̀, ó tún dófùrọ̀ ẹ̀. Ayé ẹ̀ ti bàjẹ́, ó wá kágú ọgọ́, ó wá ní ẹ̀mí tẹ̀ ó ti affect ìwọ that one shock me o. Láti ìjẹta ní chọ́bí mi ò ti jẹun. Ìyóníyà, she was so worried about you pé màá rí Báyọ̀. Wọ́n tún bí mí lánàá pé ìyá Mèyọ̀ ṣe rí Báyọ̀, mo ló wà láìCU. A ti intubate ó di 5 days time ká tó extubate èwo lórí burúkú wà lọ́ndà coma. Mi ò pa wọ́n. Ẹ bá ń sọ fún wọn pé mo sọ pé bí ni ò pa wọ́n. Wọ́n ń gbọ́ yín báyẹn, Mami Kúbì wọ́n ní pé kẹ́ lọ jẹun pé ayé Báyọ̀ ayé. Bí ni ò pa yín. Mo lọ́wọ́ láìCU olórí burúkú àti sedate yẹ. We call 10 centers. When you all are so ignorant and so foolish, you think Western world is a place where you can corrupt people. As in, even if you want to commit corruption, ẹjọ́ ni wọ́n fẹ́ fún lab ní UK tó máa bá yín influence result of a DNA of a minor. How do you think, as in, because you are of a poor mind and you are of a despondent mind, your mind is so $500. Orí mi ṣíṣí. How much do you think you're going to give a lab in UK? Now let me talk about UK. That we influence a lab
Any solution be a POS machine and so wrong by as you know how much they used to set up a lab or an organization here in the Western world. You now think you can give them how much do you actually think you have? That ṣé 30 million wèrè tó wà lọ́wọ́ yín tẹ́ ti pín mọ́ra yín lọ́wọ́ àbí ṣé akúṣẹ̀ orí yín orí mi o. Let me tell you something, you bloody idiot, Olayinka Adegbite. If you are such an idiot, honestly, ó dẹ̀ ń dùn mí pé wọn ò rọ ẹ́ pa ní kékeré. Tẹ́ pé wọ́n ti rọ ẹ́ pa ní mi ò ní ẹjọ́ yìí láàárọ̀ yìí sí ní àárọ̀ Sunday mi ní máa rọ ẹjọ́ ẹ̀ ní àárọ̀ kùtùkùtù ó yẹ kí n lọ sùn ni. Now in the UK, tó bá kàn fẹ́ ṣe DNA, you just go online, you buy the DNA kit and do a home kit. Anything outside that has to be ordered by a court, by the court. And the court will tell, the center will decide where you're doing it. They will decide who you will go to. Most time here you go to your GP if you've bothered to actually do investigation. But etiote ni wọ́n fi lè fi ń ṣe ìwà burúkú yín. So ní access because an organization like that, we need to defend whatever result they bring out. So if you call it, let's say for immigration purpose or for issues like anything, it has to be a court. This UK, it is the court and the center that you have contacted. You contact them themselves, but they will tell you this is our process. You're not going to say, I take the swab myself and post to you. No. They will tell you where to go to. It will be people they trust. And that is what they call, that part of what we call chain of custody. Because they need to be able to trace, if anything goes wrong, they need to be able to trace it. But because ọmọ àlè níyín, etí yín ti di lè gbọ́. If at this time, 2 years, 5 months, ẹ ṣe ń sọ pé ẹ ń wá ikú tó pàyà yín, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ tí kú? Because ẹ bá ní ẹ ṣí, exactly, Bene. Because if you, okay, let me tell you one that happened here in UK that was in the paper last month or 2 months ago. So this guy asked for DNA of his child here in the UK. So the center asked them to, and for your information, they take CCTV and DNA in the UK. So this guy now asked his friend to go and, wá lọ sí DNA center. Wọ́n wá capture. DNA obviously shows that he was not the father because it wasn't him that they took his sample. So the wife took it to, the baby mama took it to court. Ó fi ògo ẹ̀gbárí ní sẹ́ pé àníwò ló ní ọmọ sẹ́. So when they went to check the CCTV of the center, it was somebody else. Àti bàbá ọmọ, àtọ̀rẹ́ bàbá, they have both been jailed. Google it. Yeah, he swapped it. They've both been jailed. And another one happened in America as well. He used his cousin. He too has been jailed. So you all think that all this madness you're doing, you all come out to confess to criminal acts because you know that you can get away with it. You are in a country that you can get away with all form of madness. That's why you, Bayo, you, Olayinka, you, Senator Inch, gbogbo yín ní critical thinkers, you, Lukuman, you can come out and keep confessing and keep talking about your criminal acts. But Ọlọ́run máa mú yín àti Tósìn olóṣì olóbòrò piano. But one day, àṣìṣe tó mú Mọ́rin Bádéjọ tó fi lọ Naija, ó máa mú yín náà, wọ́n dẹ̀ máa mú yín, wọ́n lẹ máa kú sí. Ṣé ti gbogbo orí tó ti dá sí ọ̀rọ̀ yìí in truth? Ẹjọ́ tí wọ́n ti mú Maureen ni. Nǹkan tá a rí ní pépà nìyẹn, wọ́n náà ti mú o. Oh, okay. So, àti Perry gbogbo wọn yẹn, ẹ wo bọ́n ṣe ń confess sí gbogbo ìwà ibi tó ń ṣe. You think and wèrè Tarzan eléri ibú, Tarzan, bàbá yẹn lábúrá tattoo. Whenever I hear your voice,
I see the rat tó wà nínú movie yẹn Ratatouille, that chef rat. You are saying the DNA is now a public kini, wọ́n máa televise here. You think the public override the right of a minor? Kojo, even as corrupt as Nigeria is, the public cannot, will not override the right of a child. Never ever, especially in Lagos State. Eti Yawere, Ojoko si Burkina Faso. Wo, Ashita Abon lo ṣì máa pa ẹ́. Jẹ́ kí n kọ lẹ́tà sí President Burkina Faso. Ó máa bá mi fish ẹ out. Olórí burúkú, ó ń parọ́ ńjọ́ yẹn, ó délé àwọn ajá ẹ bẹ̀rẹ̀ sí ní gbó. Oh, pyro on those dogs simultaneously they started barking. Because àwọn ẹjẹ ẹ̀gbọ́n sọ pé bàbá ẹ̀ ń parọ́ ẹ̀ ń pa fò ayé yín ti bàjẹ́. Olórí burúkú Ọláyínká Adégbìtẹ́ ó ní when we look at the body language of the magistrate wèrè yìí ò dé court wo. When did Pokiyo Olórí burúkú under today is Sunday, underdeveloped toad, when did he become a psychologist that he can study the body language of anything, not to talk of a magistrate? As in, your illiteracy stinks, your ignorance stinks to high heaven. This bastard went to Nigeria. Kò lọ wo bàbá ẹ̀. Tẹ́ bá rántí pé last year I mentioned this thing. Ó kúkú tí wàá fi ẹnu ara ẹ̀ confess. Ó lóun ò like Josie. But you don't like Joseph Aloba. You just wanted to bully Wunmi. Is Wunmi? Mo wish pé mo ṣì máa bímọ sí. Tí n bá bí ọmọbìnrin, ọmọ Wunmi ni màá sọ. Because that name, ó ń jáwó. Bóyá tó bá ti di ojoojúmọ́ kémi náà máa gun platform kí n máa sọ ọmọ Wunmi, Wunmi, bóyá wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ju gift bò because kò yé mi. Adults, men, humans, we wake up, open platform, and the only name they will mention is Wunmi. I have never seen this level of madness before in my life. Baritoyen, thank you very much. Mi ò rí, mi ò gbọ́ rí, mi ò dẹ̀ tún ní ever rí mọ́ nílé ayé mi, etí mi ò tún gbọ́ bí, ojú mi ò ti rí bí mọ́. This is madness. But Ọláyínká Adégbìtẹ́, mo ń sọ fún yín, ẹ máa watch trend. Anybody tó bá ti wọ rédà mi, ẹni yẹn máa ṣẹ̀sín ni. Ẹ wo mò ń jọlá, onípè ìsọnù, ìpè aṣẹ́wó, olóbò òṣì, olóbò rírun, olóbò kànga. Wo tó bá lọ sí chọ́ọ̀chì láàárọ̀ yìí, Ṣàngó ara ló máa sọ pa ẹ́. Olòṣì adójútì ni, amúni wèrè olórí burúkú, ó lóun nípè. Ó ní kí ìlérí Olúwa kó fìyà jẹ òun tó ń bá ṣẹ̀ sí ìlérí Olúwa. Ìgbà wo ni ìlérí Olúwa dẹ̀mí mímọ́? Kò ní yẹ gbogbo yín. Ìpè ẹpọ̀n olórí burúkú wọ́n ń lẹ̀kún ẹ̀ tí ìbá ṣe madness. It is èṣù tí gbé yín wọ̀. Èṣù tí madness have consumed you people's lives. You have been afflicted with the spirit of madness. That is the only thing that will make you Monjola lọ gba hotel room lọ́wọ́ Perkinson. That Perkins that look like a woodpecker. And ẹ̀yin tẹ́ wá ń bí ẹ lọ sí orí ẹ lọ wo Perkins bóyá kò jọ woodpecker kí wàá fọwọ́ rẹ́ mi mú tí n bá parọ́. As in that guy, ó dà mi ò lè gbà as a gate man. Bọ̀bọ̀ tó dàbí ọmọ ọ̀rá ọ̀sà yẹn àti Pizumọ. Whenever I see Pizumọ, mo máa ń rí monitor list àtàwọn wèrè tó ń dó ní India níjọ́ yẹn. My mind work funny. This is how Pizumọ and Perkins look. Gbogbo yín ẹ wá dá ẹpọ̀n jọ fún Monjola kí ló dé? Ẹ dẹ̀ mú Monjola ṣé torí pọ̀ rúdì bí òfìlì gàǹgà? Gbogbo yín ẹ wá ń cross fork. Nigeria is now number 3 àbí number 4 country in the world with the highest HIV. Ṣé ẹ lo condom ṣá? Ẹjọ́ tí Monjola bá lọ lóyún mọ́ yín lọ́wọ́ ńkọ́? Kí Monjola lọ lóyún? Orí àjòrí Perkinson, ẹsẹ̀ àjẹsẹ̀ Pizumọ, imú àwàjọ imú Josie. Ẹ̀dẹ̀ di Bamsi. Mo ṣe dé láti bí iṣẹ́ ni mo kàn ní kí n sáré sọ̀rọ̀ 5 minutes ni. Àwọn pípù yìí ń bí mi nú, ẹ mọ́ bínú.
bọ̀ báyọ̀ yẹn báyọ̀ tí ẹ ṣì ń bọ̀ o màá ra iṣó tìrì bọ̀ ọláyínká adégbìtẹ́ ni mo ṣì mú dání ọláyínká adégbìtẹ́ wo wàá ṣí ẹ̀sín olè ọ̀lẹ àtọ́lé ó ṣí ẹpọ̀n títí ó lọ ń ṣí ẹpọ̀n hàn làgàtà kò sí ẹni tó fẹ́ sọ fún mi làgàtà is a Gabriel. There is nothing. This is me that is very liberal, but there is nothing anyone can tell me. Lagata has been interested in how can a man be talking about another man's mono. All Lagata talks about is all describe would be pork york, bó ṣe dó Olúwatósìn, kì í ṣe Olúwatósìn tiwa o, bó ṣe dó senate kí ló ń pè barrister Olúwatósìn olórí burúkú ìwọ barrister. Ṣebí gbà tí à ń sọ fún yín bíi pé when men sit down, when any human sit down and degrade a woman like you, ọjọ́ títí tí ẹ bá máa dé ó máa loud. Bẹ́ẹ̀ ni visitant orí bọ́n ṣe disgrace ẹ̀ wọ́n ọ̀sẹ́ pẹ́ tíjọ jẹ́rí ẹ tíjọ múríwó bọ́n ṣe wọ́ ẹ gbogbo yín tẹ jókòó sí ìdí ọ̀tẹ̀ tẹ jókòó sí ìdí àbòsí even kẹlẹ ti kúrò ẹ máa ṣẹ̀sín. You cannot get away with this madness, you cannot get away with this evil. Kẹlẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, you will pay the repercussion of everything you've done. So o wà l'Abuja wèrè tó ń dá £50 fún ẹjọ́ ilé ló fún ẹ ná gbà lọ́wọ́ mẹ́rin olórí burúkú olòṣì ó ń pèrè ní barrister kọ Kollington ni ayé yìí people ìbàjẹ́ ìgbà yẹn tí wọ́n jọ wà ní critical thinkers ṣebí wọ́n ní kán wá ṣe party Anasukuo àti Bayo òun náà fún ní £50 ó wà ní UK, you cannot afford £50 and this guy is lying profusely ìgbà tá develop a strategic DNA group. How you people are of reprobate mind. You all minds are so, in fact ó yẹ kán fi yín ṣe ìrúbọ ni. Ó yẹ kán fi yín ṣe ìrúbọ ni kò sí, because how do you sit and call each other and put each other in a group and saying we are forming strategic DNA group? What is wrong with these people for crying out loud? Olórí burúkú Lukman jáde ń jẹ́ yẹn àwọn ṣe underground strategic group oríṣiríṣi bá ṣe ń gbọ́ critical là ń gbọ́ clinical là ń gbọ́ strategic kí ló ṣẹlẹ̀ sí yín ná? tẹ́ bá fẹ́ feel important dé lọ sí school alẹ́ wèrè pork york wá ní àwa fi mọ mi rich grace olóṣì obójò sí àwa fi wọ́n sí as spiritual leader. Not to Musa, I don't see shege. Musa, your eye don't see shege for gates. Nothing where our eye never see, nothing where our ear never hear. For this justice matter, now only God go help us. After this justice, we all have to go to Orioke Babalola. A máa lọ sí orí òkè Babalọ́lá a máa lọ ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ because nǹkan tí etí wa ti gbọ́, nǹkan tí ẹnu wa ti sọ, nǹkan tí wọ́n ti sọ shock hold me for body. I shocked. Ẹ wá ní pé wọ́n ń tafà sí yín. Ọlọ́run ṣàánú mi o. We put her as a spiritual leader because they were attacking us both physically and spiritually. Jọ̀wọ́ náà kọ lẹ́tà síbi iṣẹ́ ṣé nu Uber tó ń ṣe náà kọ small yansh dey shake you. Ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ pork ó ti bàjẹ́. Esther ó lajú ẹ sílẹ̀. Esther Adégbìtẹ́ ó lajú ẹ sílẹ̀. Ó fẹ́ condemned individual, a man that has been condemned by the gods, a man that even the heavens are angry with. Ẹ ti jẹ́ èso àgàrà. Àwọn ọmọ yín máa mú ẹnu wọn máa kan bí iṣẹ́ ibi táwọn kan. Èso kí lẹ pé? Èso kí náà ń pè? Èso àgàrà bí èso àjàrà. Àgàrà wú.
Ó ti jẹ so whatever èso ẹ ti mu lemon ẹnu ti ń kan yín. Àwọn lóhun èso àjàrà ló máa ń pè é, má dá wọn lóhùn. Ẹ ṣe jàre president. President, ẹjọ́ mi ò bá yín wí o, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má Ẹjọ́ torí Dárúkọ Ọlọ́run. èèyàn bí dárúkọ èèyàn. Ma, Ẹjọ́. Can you believe this? Èwo this, làgàràwú? Èwo lẹ́sọ̀ àgàràwú? Àgàràwú this koríta pork ẹlẹ́dẹ̀ Fáṣọlá is lẹ máa rí. on COS. kò máa bẹ̀rẹ̀ sí gba lẹ́tà sùn. Mayor, Mo ń gbọ́ yín màmí. that is on COS. Làgàtà náà ló tún àṣírí ẹ̀ pé COS ẹ̀ máa expire ní April tá a fẹ́ mú yìí. Ayé ẹ ti Òun àti bàjẹ́. Vengeance. Ṣé ń gbọ́? Vengeance àti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti mọ̀ di Vengeance tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ pé òun náà wà lórí COS. This stupid pork ẹlẹ́dẹ̀ yìí. Ẹ tẹ ò tiẹ̀ dúró lù òun bẹ́. Àwọn ọmọ ọlọ́ọ̀rá rárá òun ṣe strategic plan lórí DNA ọmọ ọlọ́mọ. Mo dẹ̀ gbọ́ we formed. Ọlọ́run máa jẹ́ pé àmọ́ àdírẹ́sì ẹ o. Ọlọ́run ṣàdé mi. Mo dẹ̀ gbọ́ we formed strategic DNA group. Mo ní hold up. Did I hear well? Mo clean etí mi, mo yọ APC yẹn, mo clean etí mi. Mo ní no. Bóyá mo ń sùn. Ẹ form strategic group, form kíní kan group. Ṣé wá ìtayé yín ṣe bàjẹ́ báyìí náà? Ṣé idleness làwọn pè léyìn ni? Wọ́n ti sọ́nà pé ọwọ́ tó dilẹ̀ ní rẹ̀ sọ. Ṣé Yorùbá yẹn better? At least kì í ṣe èso àgàrà this time around. Èso táwọn òbí yín jẹ tẹnu ń kan yín Ìmọ̀ràn tẹ̀. Adákẹ́ má pa òwe mọ́ bí tá a bá dé yìí. Ẹ má pa òwe Ẹ máa lo mọ́. bẹ́ẹ̀ ni. Ẹ má pa òwe mọ́. Ẹjọ́ máa pa àwọn máa correct ẹ̀ president. Ẹ ṣe jàre. Ẹ jẹ́ kí n sọ tèmi síta kí n má lọ dàbí àwọn pork york kán má lọ fi mí ṣe yẹ̀yẹ́. He was saying it with so much pride. Wọ́n máa sọ accent olórí burúkú. Wàhálà is the confidence for me. Bó ṣe máa sọ pẹ̀lú confidence. Wàhálà pé ṣé bọ̀bọ̀ yìí kàwé ṣá? I'm not sure if he finished secondary school. Wàhálà. We now form. Ọmọ televise ẹ̀. Wọ́n televise. War tó ń ṣẹlẹ̀ Ukraine war ní tó máa televise. And the pride, the loudness of their ignorance is out of this world. Ibẹ̀ ọ̀dọ̀ wọn ní Kàrímọ́ ti mú nonsense ẹ̀ pọ̀ máa televise ẹ̀. Ṣe pé yẹn àtọ̀sí wèrè ṣì wà lọ́pọlọ ẹ̀. So ìyẹn ohun wa relevance ni. Yẹ lọ sí ti bẹ́ẹ̀ bá mo ti lọ fi comment lẹ̀ fún lọ́dọ̀ títí kùsì bí ó ti tọ́ ti gbé fídíò ẹ̀ ó lórí burúkú jẹ́ lọ sí ló máa pa ẹ́. Mo ló lù sí ó kàwé ó mọ nice guidelines ó mọ childcare àti ó mọ kankan. Wá ní wọ́n nurse my black ass. Mo láyé ẹ̀ máa bàjẹ́ ní sí DNA yẹn bá dé ó Kàrímọ́ wà náà tá a máa ṣe ṣó fún un tá a bá parí DNA wo ṣó tá a máa ṣe fún un a máa mú ilé ẹ̀ kọ̀ọ̀kan ni gbogbo ilé ẹ̀ kọ̀ọ̀kan. Kò lè lọ. Kò sí ìjẹlẹ̀. Kò lè lọ. Tí gbogbo èèyàn bá tiẹ̀ lọ lọ́wọ́ tèmi Kàrímọ́ lè lọ. Tí DNA bá jáde Kàrímọ́ ti jò sí. Ẹ jẹ́ ṣe lè yà. The funny thing is Máa this. wọnú gbó lọ fún yín ni. Even ẹ máa gbọ́ ọ̀kan tí mo fẹ́ sọ. The funny thing is this. Even if when Josie chose that he wanted to do it abroad, tó ń tẹnumọ́ Josie, which hospital abroad will give you a fake DNA? That's what I'm like. Except you go and do Oluwole and bring. Which hospital? See, in the US, in the UK, nobody will give it to you. Except they want to play with their license. Gbèsè tó máa san fọ́mọ́ Wùmí, òun ló ń lọ lọ́jọ́ iwájú yẹn. Wọ́n máa sanwó tó baddest. Ẹ tí mọ̀ kankan. That is Nàìjíríà náà lọ ti lè compromise ni doctor máa compromise lóyìnbó wọn lè president even ní Naija president. Mẹ̀yọ́ ẹ̀ mọ̀kan tí mo fi kò ṣẹlẹ̀ ni. Ó dà pé Josie kọ́ lo scope yẹn ni ó fẹ́ fi sáré extort owó lọ́wọ́ people yẹn ni. Mọ̀ pé máa di reality mọ́ lọ́wọ́. Ẹ ti get it.
ọbẹ̀ tí ẹ̀sìn pé abroad lọ ti fẹ́ ṣe so that ọmọ yẹn tètè dáwó ẹ rí pé ìgbà tí níjọ́ tí wọ́n ṣe last hearing nìyẹn ìgbẹ́ sì sáré jáde before you know sọ̀rọ̀ donation kọ́ńfíwèrè olódo adatọ́ olóṣì ọ́gílìmù tẹ̀tẹ̀ ó sì sọ̀rọ̀ donation already she was on her platform we were talking about donation tóun náà kọ̀ǹkọ̀ ti sọ fún yín pé 24 hours ni ìdùnnú yín tó bá kọjá 24 hours bíi ti bó o gbogbo irọ́ yín 2 hours ó pọ̀ jù. gbàtọ́ wá realize pé court náà máa ṣe báyìí apá wọn jábọ́ ni gùrè sáré ta wọ́n wá ń sunkún bàbá ló lọ́mọ ṣebí bàbá ló lọ́mọ ṣebí bàbá ló lọ́mọ mọ̀ pé gbogbo ọmọ ìjọba ni wá wà ní bàbá ló lọ́mọ ti ya wèrè pork york wàá lóòbèhè tó bẹ́ẹ̀ wàá jẹ́ mo yóò yà ṣọ́rọ́ ọjọ́ yẹn tí mo sọ fún sísá mi kó mú ẹ sọ́wọ́ fún few minutes orí pọ́jọ́ kejì ló ṣe sí awọ́rò wọ́n gbú ẹ jìgìjìgìjìgì ọkùnrin ẹgbẹ́ na that part ni mò ń stress fún ẹ because olórí burúkú ni ẹ mami Kubi ò tí ì jẹun fún 2 days wọ́n ti fẹ́ ra ticket kan wá ṣe àbẹ̀wò fún ẹ mo ní kó má wọrí ó wà láìCU because wọ́n wà pé kó máa jáde kẹ ẹ bá mi wá pọ́ọ̀kì ṣé wọ́n máa dóyà pọ́ọ̀kì báyìí ọmọ àlè ní ẹ pọ́ọ̀kì o wọ́n ṣe òbòyẹ ẹ yamayama wọ́n mú yẹ ẹ wọ́n fi yẹ ẹ sílí tọ́tọ́mì position wọ́n bá fùrọ̀ yẹ ẹ jẹ́ ó wá dákẹ́ òkè wọ́n ṣe yẹ ẹ bẹ́ẹ̀ mo mọ̀ pé ó láìkì yẹ ọmọ àlè ní ẹ bọ̀ ìyàwó ẹ wọ́n tún mú Esther wọ́n ṣe yamayama mo tẹ̀ ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ ó ní wò kí n ṣọmọ àlè olórí burúkú ọmọ àlè ní ẹ̀nà ó lọ Nàìjà ó lè wọ ó lọ́wọ́ bàbá ẹ̀ jò sí ó ní yẹ lẹ́ẹ̀kan sí wo bí gbogbo yín ṣe ń sọ pé kí ìlérí Olúwa má fi ọmọ sílẹ̀ sáyé bí gbogbo yín bẹ ṣe máa di àwọn ọmọ yín máa di ọmọ aláìní bàbá ìyàwó yín ó máa di ayaláya ṣẹlẹ̀ ìyá wèrè ni ó jókòó ní when we saw the body language of the magistrate ìwọ tó can you even look at yourself and read your own body language have you looked at yourself and say oh my body language is not good my body does not go fún Ọlọ́run pork Ọláyínká Adégbìtẹ̀ ó ti jẹ̀bi kò dẹ̀ sí ìsinmi fún ẹ ó lè nísinmi ó wá àpò ẹ̀wà burúkú tẹ́ bá tẹ̀ wo ìsàlẹ̀ yẹn báwo lọkùnrin ṣe máa rí bẹ́ẹ̀ yẹn olóbùkún ọmọ òfò wúlé bàǹtù olè ọ̀lẹ wọ́n ń pe aláàrù ò bọ́ síbẹ̀ wọ́n ń pa aláàrù ò bọ́ síbẹ̀ a ní mi ò rí yín bá wí àwọn wèrè bíi tiyín tó ń fẹ́ yín ni anyway Báyọ̀ ayé ìwà àtìyàwó ẹ ti bàjẹ́ o ìyàwó ẹ ní ọyàn president ṣe rí picture ìyàwó ẹ mi ì tí ì rí látijọ́ tí mo ti délé ayé wọ́n ṣe ẹ̀ fún wa lánàá àtijọ́ tí mo ti délé ayé àtijọ́ tí mo ti ń rìn kí obìnrin kó jẹ́ òroǹbó ló wà láàyè kó tún wá flat mi ò rí rí ìgbà tí creator wa ń ṣú ẹ àyà mi dẹ̀ ṣe gbìgbìgbìgbìgbìgbì mo fẹ́ sáré lọ ṣe ECG mo ní ẹ̀rù dẹ̀ bà mí pé èèyàn lélẹ̀ àbẹ́jò kí ọyàn kónkóló ọyàn tó wà ní ààrẹ agẹ́ ọyàn kò tó àgbálùmọ̀ ó dẹ̀ flat ẹ wá ní kí Báyọ̀ má máa sunkún lójoojúmọ́ bó ṣe ń sunkún lórí ọ̀rọ̀ Mọ́wùmí ló ń sunkún ló máa pe Bọ́sẹ̀ Alámàlà mi ò rí irú ẹ̀ rí kí wèrè tí ò mọ Mohbad kí Mohbad tó kú kí ó máa sọ pé òun àti ìyá Mohbad ò fight to finish ni mi ò ẹ bá mi rẹ́rìn Báyọ̀ tàǹbà tí ọ jẹ́ nígbà tó rí àwọn obìnrin tó dàbí Cindy baby tó dàbí Dúkìá Olúwa tó tí ọjọ́ iwájú wọn dá ó mú ó ráwọn ọmọ bíi Ọmọ́wùnmí tó ṣàyà gbangba tó ní pílò ó mú ó wá lọ fẹ́ ríìmù mọ́tò gbogbo ẹgbẹ́ ó kàn gbẹ
Nothing. As in nothing. As in nothing they deal. As in nothing. Ó wá ń sunkún lẹ́wà lórí ṣáàlábà tí ó jẹ́ ni. As in, I saw it. Mo tún rò pé, Sister Temi, Báyọ̀, ó kú àmúmọ́ra o, but kò sí àtúnṣe fún ẹ. Ọyàn yẹn, àfi bí ẹja ṣáwá. Kò sí nǹkan kan láyà gẹ̀ yẹn sẹ́, àfi àgbálùmọ́ tí ò tí gbó, ó tóbi ju ọyàn gẹ̀ yẹn lọ. Bó wá flat. Kí ló dé táǹkà lẹ́nu ẹni Báyọ̀, ó dẹ̀ fa ọyàn gẹ̀ yẹn, ó dẹ̀ flat. Ó wá dàbí slippers. How can you be small-breasted and have a Nigerian? Two things should not be in the same sentence. Small-breasted and flat. It shouldn't. This part is making me dumbfounded. I am dumbfounded in this Bayo. And anyone that knows me knows that I can talk. But Bayo, this particular situation of ìyàwó ẹ̀ kò jẹ́ kí n lè sọ̀rọ̀. Báwo ni ọyàn ẹ̀ ṣe máa dàbí òrombó? Ó tún wá dàbí slippers. Ayé yín ti bàjẹ́. He is a bloody drunkard. Wo Bayo ó ti ní. Bayo is suffering from alcoholic liver disease. Eléri burúkú. Bayo ní pé òun àti Bọ́sẹ̀ Alámàlà o. Bó ṣe sọ ní èmi kọ́ mo pè wọ́n bẹ́ẹ̀ o. Ó ní fight to finish ni òun ò ní dáríjì. Ẹ wá bá ń bèrè lọ́wọ́ Bayo, kí ni ìyá olóògbé gbà lọ́wọ́ Bayo? Ẹ tún lọ pàdé àpòpọ̀. Kán lọ sí ọ̀dọ̀ Chanchitu. Fellow technicalities. We plan, as in the way these people confess to their atrocities needs to be studied. We planned to use technicalities to do the case. They now went to Chanchitu. She now refused to talk. Why did you not use Hoover to hoover the talk out of her mouth? You could have used truth serum to bring out the truth from her mouth. So because of that, me and Bọ́sẹ̀ Alámàlà, we are never going to stop fighting. Báyọ̀ ayé ẹ̀ ti bàjẹ́. Àti ìyàwó ẹ̀ tó ṣàyà gbígbẹ yẹn. Bene, come over here. Did you see that picture before you diagnosed Bayo's wife as Shigidi? Or àwọn ẹ̀mí ló gbé wá fún ẹ? Because àwa tá wà ń bí ìpè gidi ló wà lára. Nǹkan tá bá ti sọ, ẹ máa gbà pé òótọ́ ni. Mo kàn ní, my sister Bene, help me to greet Bayo small. Ó dẹ̀ sọ, ó níyàwó Bayo Shigidi ni. Host dem play a record game fún wa lánàá. Mo ní, Bene is in the spirit. That girl looks like a starved monkey. Ẹmọ ìjímèrè. Ẹmọ kan tún kéré sí normal monkey. The branch of monkey that is called ìjímèrè. Bí gẹ̀yẹn ṣe rí nìyẹn. Ó gbẹ láyà, ó gbẹ lẹ́yìn, ó gbẹ lóbò. Àfi bí ríìmù tó máa fi ń ṣe, táwọn vulcanizer máa fi ń ṣe mọ́tò. Òun ni òbó gẹ̀yẹn. Mo wá wọ́n Báyọ̀ máa kanra. Ó máa kanra. Ó máa kanra mọ́ wa. Wọ́n gbá mi tí n bá ti ń gbọ́ tí bọ̀bọ̀ yẹn bá ń sọ̀rọ̀ ní kí ló ṣẹlẹ̀? Àfìgbà tó ń show picture again, when no wonder. But humanity in me could have feel sorry for you. But because your ways are evil, I can never feel sorry for you. Abaku láṣọ ní aṣọ ewúrẹ́, bó ṣe máa baku nìyẹn. Ìwọ gan ṣe ti rí ìyàwó ẹ̀yẹn mi tí mo rúkọ ẹ̀. Òun náà máa di opó. Kò lè Black Widow tẹ́ wá kiri yẹn. Ẹ máa rí nínú gbogbo ẹbí yín. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
ẹ máa rí black widow yẹn gbogbo àwọn ìyàwó yín àwọn ọkọ yín ẹ máa di black widow ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Báyọ̀ àti ìyàwó ẹ̀ they went to break into their children's trust fund to give to Joseph Aloba. Ẹ jọ̀ọ́, what level of affliction ni ẹ̀ṣẹ̀ wo làwọn òbí yín ṣẹ̀? Ṣó ní ẹbọ tó yẹ kán gbé ní village yín ni? Is there ṣe mọ̀ pé each family or each lineage wọ́n ní nǹkan tó máa ń, there are things you do if you're from some part of the world, from part of Nigeria, that when you get to a certain age you must do it. The men have to do it in accordance to the gods that they worship. Ṣó ní nǹkan kan, ṣó ní ẹbọ tó yẹ káwọn bàbá yín rú lórí yín tí wọn ò ṣe? Ṣé yẹn ló wá ń dààmú yín ni? Because kò yé mi, how do you break your child's trust fund? Yes, they did that, moms of boys. How do you take your children's savings to give to Joseph Aloba? What level of affliction lele? De loba Pastor Jerry kan ṣe deliverance fún yín. Because ele kọjá ojú lásán. This is beyond normal. As in, you went into your children's future. So you have not only destroyed your own future, you have automatically destroyed your own children's future as well. How? As in, even in an emergency, those money are not money you touch. Except when you touch your children's trust fund, it has to be between life and death. As in, that situation is so, like, without that money, that person is going to lose their life. But these afflicted mad maggots decided to break into their children's future. Ha! Ó wá gun orí òkè, ó wá ń ké, ẹ fi mí sílẹ̀, mo fẹ́ sọ̀rọ̀. And I was like, this is a classic wife beater. Tó bá ṣí wèrè sọmọdọ̀bọ tíyàwó ẹ̀ wọ̀ yẹn, wọ́n máa rí gbogbo àpá tó fi ń nà. Because how will a husband, a supposed head of a home, a supposed head of a new lineage, as in you're supposed to have your own lineage, you're supposed to, you're supposed to have it, sit on social media and be fighting imaginary enemies. Mami Deraoluwa, maybe if something will happen to them, àwọn ọmọ wa dọmọlọ́mọ nẹ́kẹ́nẹ́. Ṣebí wọ́n wá kí ọmọ tí wọ́n mọ̀ gbà tán sun oorun ẹ̀, ọmọ tí wọ́n mọ̀ before September 12, 2023, tán fẹ́ sọ bó ṣe máa ṣe ilé ayé. Tí wọ́n, imagine the level of, as in, I'm looking for the word, the level of their commitment to this evil. For you to now break into your child's future, you mortgage your children's future for this madness. You mortgage your children's life. No, it's not a proper trust fund. It's, like you're putting money on the side for your children. It's the savings. Yeah, it's savings. You mortgage it for Joseph Aloba. Tọ́mọ yẹn bá jẹ́ ọmọ Mohbad, ọtí bá kí n ṣe ọmọ Mohbad, ìwọ ò lè ever fi Joseph Aloba sílẹ̀. Ta ló bẹ̀ kó fi Joseph Aloba sílẹ̀? Ṣebí sí Ames twins níyẹn ti lẹ̀ pọ̀. Kí wà ń tiwa? Wọ́n jà lé kejì, ṣé ó kàn wá ni? Mom of boys, these guys have spent money. The spending money part, I believe it. They have been promised, when Ileri just by the way Kemi was analyzing that money. So they have been promised some percentage. Joseph Aloba máa pé a sọ fún pé kíní kan ọ̀rọ̀ yìí
Tomba about 25%. So he wasn't like putting all of them in a group to have this conversation. He goes to them one by one and talk to them. So every one of them thought they have a stake in this money. And nǹkan tó ń ba ayé wọn jẹ́ nìyẹn. You know, it's a Ponzi scheme. This is a typical MMM. Ní Josie ti ṣe fáwọn people. It's a typical MMM. Yeah, it's an investment for them. But one mọ̀ pé owó bàbá Ìjẹ̀bú ni. Blessed child, it was a typical MMM. Ni wọ́n lò fún wọn. When you bring 100 people, are we Guinea? So Josie promised bayo wretched. Then Josie promised pork yolk. So he promised them individually. So, and because Josie will tell Greg, he's a movie about Joseph Aloba. Movie nipa the likes of Escobar and all those people that can manipulate people. Joseph Aloba is the typical Maradona. He is a bloody manipulator, an evil gaslighter. President Gaddafi gon ò ṣe tẹ́lẹ̀ ìtàn fi pàdánù. Joseph Aloba is good. Ó máa mú orí Táyé á fi gbá ti Kẹ́hìndé. Á dẹ̀ sọ fún Ìdòwú pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀, omi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Á tún wá lọ bá Àlàbá. Á ní àwọn people yẹn wọ́n dẹ̀ ń jà. Mo dẹ̀ ti bá wọn sọ títí kán dákẹ́. That is who Joseph Aloba is. And because these people have made agreements with the devil, they could not see beyond their own greed. Because pray tell, how do you break your children's savings? All your years in ìlú òyìnbó, living room, sí kitchen, the couch was literally ó fẹ́ lè máa gbá ibi tó ti ń s'oúnjẹ. So you wonder why day in, day out, they will come out and cry and curse and say all sorts of degrading things, trying to break the spirit of a 24-year-old widow. This bayo will cry. 1 minute, Wunmi is the wife. The next minute, she is a girlfriend. Another minute, she's a lucky transformer. Choose your struggle. No. She is not the wife, but she is hold all of you. Ayé ti wá bàjẹ́. Ó ti ẹkún gbogbo yín báyìí ọwọ́ Ọmọ́wùmí ló wà tẹ́ bá mọ̀. Ẹkún gbogbo yín báyìí. No wonder tí ẹ lè báyàwó yín sùn. Ìgbà tá kọ́kọ́ bẹ̀rẹ̀ Báyọ̀ dàbí ṣìgìdì. But nísìn ẹ̀kẹ́ tí ń yọ ródóródó gbogbo spam tó yẹ kó jáde lára ẹ̀. Ó ti ń go back, ó ti ń recirculate into his system. Mommy Muhi, it's good to laugh. Wo bí Báyọ̀ ṣe rí. Báyọ̀ wá dàbí máa tó máa ń lo máwú tán bẹ̀rẹ̀ sí ní tóbi suddenly. Wọ́n kàn ń wú ni, kò sí nutrient lára wọn. Olòṣì ó dàbí múùsù tó lóyún. Báyọ̀, go and do your renal function test. Something is not right with you. Go do your liver function test. The alcohol you're taking is eating away your liver. Ayé ẹ ti bàjẹ́. It has already eaten your brain. That's why you can think the way you think. That is why something is terribly wrong with you. Bayo, something has... Ṣó jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ kékeré ni. Bayo, ó jábọ́ ní ẹ̀yìn ìyá ẹ̀ ní àárín ọjà in the market square. Òun ló ti jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ orí músù tó lóyún. Bayo, ìwọ àti Pọ̀kíyọ̀ tí ẹ bá pagbo kẹ́ ẹ wá jà, ayé yín máa bàjẹ́ ni. Pọ̀kíyọ̀, mo fún ẹ títí di ìrọ̀lẹ́ yìí. Because fearless should be one gbàwẹ̀, one kan lè jẹun ní, because she is worried that you have not come out to defend all this beating. Tí o bá fi bọ́ta títí alẹ́ yìí, ogun máa pa ẹ́, ara máa sán pa ẹ́.
Ògúnládé láfẹ̀jẹrẹwẹ̀. Ìwọ wèrè aláwọ̀ òkú yìí, o kàn tóbi lásán, big for nothing but fun. Comfy, get a mirror, look at yourself. You have wasted away. Odenke, Temi, why to ṣe ń scream on me? Temi, why to ṣe ń scream on me? Temi, Wunmi. Anybody to write to comment síbẹ̀? Wunmi, gbogbo ojú ẹ ti wú, bags under your eyes. Ní sinmi, aró orókún, aró òrádìyẹ. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, Ọlọ́run, èṣù gbéṣẹ́ lẹ́yìn lórí, ẹ wá ń káàkiri. Wọ́n lọ yáwó. Mr. Bayo, Bayo, ẹ wá ṣó dá bẹ́ẹ̀, ẹ wá ní wọ́n rán mi iṣẹ́, ṣẹ́yìn rán mi iṣẹ́ ni, ṣé mi wá jẹ̀bi kínní ni? Kan fún, kí ni ẹ tẹ́lẹ̀? Olòṣì olódo, orí rígimọ́. Ìwọ tẹ́ pé wọ́n sì máa bẹ́rí ẹ fún, ọya náà máa bẹ́rí ẹ fún. Kò ní yẹ. Tẹ́mi, ó wá ń scream mi. Ṣé ó ṣe jẹ́ mọ́ kó wá ń scream ẹ ni? Ó ṣe wá jẹ́ alẹ́ yẹn, ọjọ́ ẹ ló wá ń dùn ẹ. Tí ìbá ṣe pé à ń wo yẹ̀yẹ́ yín, ó sí nínú àwọn tó ń gbọ́ ohùn ẹ̀ nígboro. Tẹ́mi, àwọn Tẹ́mi tí ń scream wa, ẹ máa ń ṣé wọ́n ní mo yá owó, ṣé wọ́n ní mo fẹ́ fowó ṣẹjọ́ ní àwa dọ́ọ̀ṣì kọ̀. Olódo. Daniel Àṣìmádébẹ̀, wọ́n máa ná pẹ́rì kù ní pẹ́rì olóòórùn, olòṣì, wọ́n ní gbogbo ẹnu ẹ ń gbá. Gbogbo yín, look at Perry, look at Yomi. Bẹ́ẹ̀nu Yomi ṣe ń gbá tí ẹkùn ẹ̀ ń gbá, òun náà ni gbogbo fùrọ̀ wọ́n dó ẹ nínú mọ́tò, gbogbo mọ́dẹ̀ bá gbogbo sẹ́ǹtì mọ́tò jẹ́. Kí ló ṣẹlẹ̀? Dẹ̀ lọ máa lo scent leaf kó lọ ra mint leaf. Ìwọ abọ́ta ẹ máa sọ kàtìkàtì. Exactly, because she doesn't know what legal aid is. Mọ̀ pé àwọn lọ́yà tó lọ school, àwọn lọ́yà ní Dutchland ọ̀fẹ́ ni. Wọ́n máa lọ sí school pé kó máa fi máa ṣẹjọ́ ọ̀fẹ́, olódo lórí kúkú. Okay, fowó ṣẹjọ́, kí ló ń yáwó kiri fún? Going into people's inbox. No, wọ́n kọ́ ni ó máa ń sọ wọ́n, olórí bíi, you know that one, Nehi Moron. The guy with the X Factor. Nehi Moron ló máa ń sọ wọ́n, olóṣì, that has a face that only a mother can love. Ọmọ òṣì, ṣé mo pé àwọn mother that only a mother can love, you know, everybody, when you have a child, every mother believes their child looks cute, which is fair enough. But when an outsider looks at the child okay, oh well, all right, you know, èèyàn ní fẹ́ sọ̀rọ̀ because fair, the aim and the goal is heaven. But when you look at Nehi Moron's face, she has a face, she has a face that only a father God can love that face. Olórí burúkú aláwọ̀ kù, òní ò kì í ṣe ọjọ́ tiẹ̀. Bọ́jọ́ tí ń bá mú ẹ sọ́wọ́, ìwọ náà wọ́n máa gbé òbò ẹ síta, wọ́n á pàtẹ òbò ẹ. Ẹ̀yin amúniṣẹ̀sọ́ lọ́run yìí, ẹ máa sọ mo dórí justice for Mohbad, mo wá bẹ̀rẹ̀ sí ní wùwọ̀ oníwà. Wọ́n á di ẹni tó ń ṣẹ̀kẹ́ èbú. Káyé yín, justice yìí. Andis, imagine, Andis of all people, oníyàwó, Andis has a wife. Ó tún wá yan àlè, Perry, ṣébi ló pa ẹ́ tó bẹ́ẹ̀ ni? As in, there are some men that should not be allowed to go near a pussy. No. As in, your toto should be so precious. Tẹ́ pé wàá rí àwọn ọkùnrin mi wá pé asao now. But olórí burúkú ara ẹlẹ́bi, wọ́n máa ní kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ̀ ní ṣiṣẹ́, wọ́n á ní kẹ́ ẹ kọ́ṣẹ́, ẹ máa hop from one man to another, ó sọ̀rọ̀ ẹ di grasshopper. How can, if you are a woman tó tán, ṣó yẹ kí Andis ní ààyè wọ inú tòtó ẹ̀? Ó wá sọ òbò ẹ di kànga, ó wá ń gbẹ to the extent pé wọ́n mọ̀ pé òbò ẹ rùn, ó dẹ̀ bá gbogbo inú mọ́tò jẹ́, wọ́n tún dú ẹ tán, ìyàwó ẹ tún wá nà ẹ. Tẹ́ ẹ bá ti gbọ́ ìyàwó Andis, the legal wife of Andis or àgbésùn Andis,
tó wà Naija ó tún mú Perry wọ́n ná Àdókòjẹ̀yà. That is the new name of you ìwọ tó ń jẹ́ Perry sí yẹn Odókòṣẹ̀sí. How ẹ̀yin méjì wá ń ṣe clock it olóṣolóbó ẹ̀sìn ní nísinmi ayé yín ti bàjẹ́. Mo dẹ̀ ń gbọ́ mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá tọ̀mtọ̀m kiri mo ní láti lọ ṣe lemon pé àyà wa ń rìn mí gbogbo yín ní tìjú àti tó ń pè ní Phoenix àti Mọ́njọ́lá wá Àdókòṣẹ̀sí Perry Àdókòṣẹ̀sí. How can somebody that cannot pronounce anything properly, we put S in everything, even in his own name. Good day, everybody. This is Andy speaking. According to me, according to me, he was hopping from one platform to another. Oru ẹ máa rí lọ́dọ̀ àwọn coven nígbà yẹn. Òun náà dáwó títí. Ebi ló lé wọn dé justice, ebi lé ń dé justice. Ayé yín ti bàjẹ́ ti ṣẹ̀sìn awọ́rò. Kànfí wọ́n ní kí n kí ẹ dáadáa. Kànfí aláyé bàjẹ́. Olòṣì olè ọ̀lẹ. Wọ́n bú ẹ tán. Ó wá bọ́ta lánàá. Ó wá ń ṣe Eze goes to school. Ó bọ́ta wá ń ṣe Tales by Moonlight. You cannot talk, as in wọ́n wọ́ ẹ wọ́n sọ fún ẹ wọ́n fi ẹ̀sùn kàn ẹ́ wọ́n ní wọ́n máa ń rán ẹ níṣẹ́ wọ́n lẹ́rú ni ẹ́ wọ́n ní you have been born a slave and there is no way even in 100 years you will never come out of the captivity of slavery. They said it to your face. They said wọ́n ti san owó ẹrú ẹ ìwọ̀fà ni ẹ́ owó ẹ ò lè pé wọ́n ní tó bá sìn gbà títí tí wàá fi kú àwọn torí ò ní rówó yẹn san tán àwọn ọmọ ẹ náà wọ́n á tún máa fi wọ́n sìn gbà wọ́n á fi wọ́n ṣe ẹrú wọ́n ní kò sí bó ṣe fẹ́ jẹ́ Comfort Tọ́lání Ilésànmí wọ́n ní wọ́n máa fi ọmọ ẹ owó tó yá àwọn ọmọ ẹ wọ́n á fi sìn gbà wọ́n máa ṣẹrú kú ni. Wàá ṣí ṣọ́ọ̀bù láàárọ̀. Wọ́nmi wàá ṣí ṣọ́ọ̀bù lọ́sàn-án. Wọ́nmi this foolish idiot ó wá ń sọ ó ní let me tell you in Western world time is money. Kànfí lẹ́nu ẹ tell me in the last 5 years what honest job have you done? As in Comfort Ilésànmí, what honest job have you done in fact in all your life? Ẹrú ni ẹ́, ẹrú ló bí àwọn ọmọ ẹ̀ sí, ẹ dẹ̀ máa sìn gbàkú ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Wo Kànfí wá ń sọ, èmi ò lè pariwo, ilẹ̀ ti ṣú níbi tí mo wà. Ṣé lórí platform yìí ó ti gbọ́ káà máa pariwo sọ̀rọ̀ rí? I don't need to scream. I don't need to shout. I will pass my message and I will drop the mic. Clock it. I will drop the mic. Màá dẹ̀ sọ fún yín, clock it. Olòṣì wọ́n wá sí platform ẹ̀ wọ́n ní olè atọrọjẹ ní ẹ̀ Bambi Anla gbà lọ́wọ́ Mary. And it's not, that one room that they give àwọn tó ń seek asylum. Olórí burúkú ó pa ọkọ ẹ̀ ó sá kúrò olórí wọ Germany. Ó wá ní kíní ìwà àtọmọ mẹ́rin ẹjọ́ ń sunu yàrá kan ó máa sópa ọmọ ẹ lórí wàá rí orí ọmọ ẹ bòbò wàá máa ṣe irun bọ́mọ ẹ ṣe ń gbóòórùn òbò ẹ tí ò fọ̀ wàá tún máa rọ́ òjò èpè lọ́mọ ẹ lórí. What sort of a mother are you? Mi ìrírú ẹ̀rí tí n bá ti in fact ọkọ mi ò tẹ̀ kí fẹ́ kó tó bá wà lé ẹ lè gbọ́ pé kí n ṣe pé tí n bá dẹ̀ fẹ́ fún yaláya yín lépè máa kúrò ní gbogbo environment bí táwọn ọmọ mi bá wà. She is a corporate beggar. She goes into their inbox and be begging for money. Olórí burúkú aṣagolo, ó ń ṣagolo. Tó bá ti ṣàbí 100 plastic, wọ́n á fún ní 2 euro. Á mú yẹn, á lọ dúró sẹ́gbẹ̀ẹ́ wọn ní McDonald's. Á dúró lálẹ́ tí McDonald's tọ́ bá ti close the shop.
tí McDonald's bá ti close the shop àwa lọ gbogbo oúnjẹ tán jẹ kù wọ́n máa ṣa inú bin useless motherfucker kò ní yẹ ìwà máa sọ̀rọ̀ Wùnmí ṣe ti rí Wùnmí yẹn thanks to princess ṣe ti rí Wùnmí yẹn Wùnmí come over here olórí burúkú olòṣì aláyé bàjẹ́ atọrọ jẹ olè ọ̀lẹ gbogbo millions gbogbo owó jọsí ọjà gbàgbé 30 million because ilé tó ń bẹ̀ wọ́n káàkiri wọ́n ti pín owó mọ́ra wọn lọ́wọ́ tó bá jẹ́ mi ní ẹjọ́ sí máa petition wọn because owó yẹn is owó public that money is public money and it is for our DNA. It is for tissue-based DNA and there is a particular bone. Ayé yín bàjẹ́. The same way you all will go and sit with Tenny ọmọ olófo tán máa ní wọ́n ń da midazolam. As in, the likes of Crunchy Slave, a supposedly PhD holder, we sit under Tenny ọmọ olófo and believe that blasphemy, that heresy, that wọ́n dá midazolam sí òkú lára. Come on, ṣé àbòsí la fẹ́ pè yẹn ni or you are just basically dumb? Your dumbness are just, I have said it, honestly, these people's brain needs to be submitted for science because we need to know. Midazolam ló pé o. Midazolam ni. Okay, Midazolam ni o. Their brain needs to be given to science. We need to know what happened, what went wrong that make these people to be this dumb. They are dumb and dumb as fuck. In fact, fuck gan ní ayé ìsìn àwọn tó bá ń dóko dáadáa wọ́n ti ní different ways. So dumb is no more. There is new technique and all that. But these people are as basic as, in fact, yẹ kán cease breathing yìí. How do you believe such madness? Monjola olè aṣẹ́wó ọ̀dọ́kọ. Ó máa bọ́ta máa pariwo. Bàbá, wọ́n sọ pé wọ́n ń da organosulfate sí lára. Eléri ibú. Nǹkan ọ̀tọ̀ ni nǹkan tó máa sọ nínú magistrate court. Ọ̀tọ̀ ni nǹkan tóbìnrin máa bọ́ta wá sọ. Àṣé gbogbo ìgbà yẹn ó kó jòsí ló ń tò torí ẹ̀. Imagine. Kí wà lórí platform nísìn káwọn wèrè kan wá gun orí platform kan wá ní mèyọ ń gbọ́ wọn ní jòsí doyin èèwọ̀ abomination. God forbid bad thing. As in a married woman, a supposed married woman that is supposed to be a mommy-gio. Even if you are not a mommy-gio, even if you are not married, as in they put you on a seat. Small boys put you on a seat. Small boys are calling you mommy. Now questioning your sex appeals. Is that not madness? How? Honestly, there are some things that are just beyond. Ṣé mo tún lọ ṣe research lọ́rọ̀ yín ni because eléyìí kọjá science. Kí wọ́n gbé jókòó bó ṣe rí tó ṣe tóbi tó yẹn ká tẹ̀sán wá tán láàárín pẹlẹbẹ. Bó ṣe tóbi tó yẹn kọmọ ékeré méjì tán bá pa ọjọ́ orí wọn pọ̀ méjèèjì pọ̀ wọn ò tí tó èjì ẹ kọ́ máa bí ẹgbọ́n mọ́mì wọn ní ẹdójò sí kó máa ká lòlò pizumọ irú ìbéèrè wo nìyẹn wo ayé ẹ ti bàjẹ́ lẹ́ẹ̀kan sí Mọ́njọ́lá adójútì ní kìrìsìtẹ́nì ayé ẹ ti bàjẹ́ another again ayé ẹ bàjẹ́ ayé àwọn ọmọ ẹ bàjẹ́ olóṣì ṣèbí torí pé mò ń tẹ̀lé Mr. Yomi ni ọ̀nà ṣe ń bo ẹ̀ kò ní yẹ ó ti dójò sí kó tó pàdé Yomi now. What are you talking about? Ó ti dójò sí bá ṣe ń gbọ́ ni. Ẹ ti ya wèrè ọjọ́ mo èmi gbọ́ anybody tó bá lóun ò gbọ́ evidence dey mo dẹ̀ ń gbọ́. Mi kàn fẹ́ sọ voice tó lò ní kọ́ máa lọ já wa bọ́ but that àwọn tó wà ń ta kọ́kọ́rọ́ bóyá ń ṣe sọjí ni ìgbà tó wá
Odo, èjì odo. Ìgbà tó realize pé ìsọjí kọ́ leléyìí. Ẹpọ̀n ló ń gbá òbò tó tó ìjòsí kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ para ẹ ni? O má para rẹ ògo. Mo dẹ̀ ń gbọ́. Kúdí kò ní yẹ. Ìwọ ló wá síta tó wá advertise father in law wa. Wọ́n ti wá sọ jòsí di national cake. Kárí ilé ni. Kárí ilé. Ẹ mọ̀ kárí ilé biscuit. Ìyá káwọ̀ ọmọkulé. Sister Mide mo dẹ̀ ń gbọ́. Káyìí sẹ́. Ọ̀rọ̀ mèyàn ètò kéèyàn gùnkè. Mèyàn ti báyé jẹ́ o, mèyàn ti báyé jẹ́ o. Mèyàn ṣàbísì ibi iṣẹ́ ni. Mèyàn. Délé, mo ní kí wọ́n bá fi yín kí tó lọ sùn ni. All of your patients were sedated. Kí ló ṣẹlẹ̀? Kí ló adé? We are keeping it holy. Today is Sunday and we are keeping it holy. Somebody shout hallelujah. Hallelujah. Holy, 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 holy. Holy, holy. Hallelujah, ọmọ mi gan hallelujah, hallelujah. Hallelujah. Ṣebí holy yẹn ni Pekisi àti Pizumọ Roboya, Josie àti Monjola ń ṣe nu yàrá. Ìgbà ó kàn get to their mind pé eléyìí ti kọjá àpàtẹ ó kí ló dé tẹ̀ ń pọ́ dẹ́ ń gbọ́ pò. Olòṣì wa bẹ̀rẹ̀ sí ní lòun ní pé. Ìṣòro. Prayer ló fi wọlé prayer. Àwọn ọmọ wa wò pé eléyìí mà ti ju prayer lọ. Ṣáà kí ló ń ṣẹlẹ̀ gangan? Eléyìí ti ní nínú ti ju prayer lọ. Kéré wà. Ẹni aburú mo ṣe pé ẹ máa rìkọ́ọ̀dù mi o. Tí ò bá ti sí ìdálẹ́bi ní ọkàn mi. Ìsinmi ológo. Ọ̀rọ̀ yẹn ló máa bí mi nínú jù láyé. Àlólòṣì ni mò ń jọlá. Ìsinmi ológun kọ́, ìsinmi onírun ni. Olóṣì ẹni àdánwò. Monjola tẹ́ pé ìdálẹ́bi tó ń gbé lórí Kéènì ló wà lórí Monjola. Olóhùn ò ní ìdálẹ́bi. Káyé Monjola, olóbó òṣì, olóbó rírun. Josie ò ní tasty. That's the painful thing. Ṣé Josie is like a child that has been deprived of candy. Kì í ṣe candy tiwa o. Don't deprive of sweet. Kó wá lọ jù sí inú sweet factory. Ó wá bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi sweet wọ́n pé ayé ló pọ̀ tó yìí. Josie bẹ̀rẹ̀ sí ní la ẹpọ̀n. Adóni bí ẹni láyìn. Adóni má wẹ̀yìn. Josie wá ń ṣe gbò. Lágbájá. Did you see what I saw? Did you hear what I hear? Lágbájá in case. Tẹ́mọ̀ ẹ̀ tí ì sọ ẹ̀kọ́ ọ̀rọ̀ èèyàn fún fádà yìí lọ wa ni, wọ́n ti ní ẹbọ pátá. Ọkàn yẹ pátá. My brother Lágbájá, did you hear it? It was like this. That was what Josie and Monjola was doing in the hotel room. You didn't hear it? Ẹ̀wọ̀ ẹ jókòó síbẹ̀ kẹ́ máa dán Lágbájá lóhùn. Nǹkan tó fẹ́ẹ́ tí wọ́n gbọ́ nìyẹn. Kẹ́ máa ṣe lọ Lágbájá. Flesh was meeting flesh. The host of flesh was between Monjola and Joseph Aloba. Ṣé hands lẹ́ ń gbọ́ yẹn? Flesh meeting flesh. Wọ́n ní tẹ́ bá fi rúlà wọn. Wọ́n ti ní stop it 11 ti fẹ́ lù mọ́ ń lọ sùn. But Monjola, thank you, baby soft life. I saw the body language and I had the body language and I studied the body language. For the last few days, mo ti kọ A4 paper 50 lórí this act between Monjola and Joseph Aloba. And I will publish it. Wọ́n wá ṣe pò, ẹ dẹ̀ mọ̀ pé Josie, lẹ́gẹ́lẹ́kẹ́ can destroy. Kudi alówó ńlé.
once again kò ní dá fún ẹ. Kò ní fire fún Kudi ibi tó bá wà àti ìyẹ́ àfọ́jú. Wàláì kò Ọlọ́run ò ní fire fún president. Wàláì òun ló bá wa dé. Kudi Advertisement láì gbowó tó ṣe fún fada yìí lọ ìwọ rè Ọlọ́run rè. Owó ló bẹ̀rẹ̀ 5 rounds tó mention nìyẹn. Àwọn obìnrin tẹ́ pé wọn ò tí ì rèèyàn yẹ wọ́n pátáwò láti bí 10 years ago. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní tò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọjọ́ làwọn fún Josie. Wọ́n ní bó ti ẹ̀ṣẹ̀ kan, ọ bó ti ẹ̀ tí ẹ̀ fi tíìpù ẹ̀ sí. But Josie náà kò mójú kò mọ́ra bí olóko ńlá. Iṣẹ́ kò ra fi tip of the cap sí or the cap of the tip. Josie máa tẹ̀ délẹ̀ ni. Èèyàn má gbà pé everyone's auntie o, òun náà wà ń bẹ̀ o. Ìyẹn náà ìyá 62. Gbogbo yín wá lọ ń ṣe vaginal tightening. Ẹ wá sọ Josie di vaginal reconstructor. Ẹ wá Dénìkẹ́ náà. Ìgbà tí ó sẹ́ndì ọyàn ìbí slippers olóṣó lórí burúkú. Ìyá 4x4 ó fi 20 years lẹ́nu bọ́ ṣe ń ṣe mashed potato. Nǹkan tó ń dùn nìyẹn kò rówó ra tíkẹ́ẹ̀tì lọlé ni. Ẹ wá wo bí gbogbo wọn ṣe wá gbógun ti poor disgrace. Gbogbo àwọn pípù yìí gbógun ti poor disgrace. Wọ́n pín nǹkan táwọn ń wo káwọn wá jẹ ní Grace Shonde ń jẹ Sunday. Grace Shonde wá sọ okó Josie di Sunday medicine. Ẹ̀yin tẹ́ it is holy lágbájá. Ẹ̀yin tẹ́ dàgbà Naija. You remember that Sunday medicine that your parents gives you every Sunday. On Saturday they will give us agbo. On Sunday they will give us that Sunday medicine. That's multivitamin. Ó wá sọ okó Josie di Sunday medicine. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbógun ti poor disgrace. Wọ́n gbógun ti poor disgrace. Wọ́n ní okó tí gbogbo àwọn ń pín dó. Grace Shonde, you too, you are just a nasty anìkànjọpọ́n ni ẹ́. Àdánìkànjẹ ò dáa. Èèyàn tán fún nínú nǹkan ó wá sọ di atọrọjọ kí n fàtọrọjọ. Kí wá ní kí ìyá Bẹ́úlà ò ṣe? Ẹ ṣe pé mọ̀ṣínú àjẹkù kánsà ni eléri ibú ni. Ohun tó pa wọ́n pọ̀ sì máa tún wọn ká. Àti ìwèrè tó bọ́ sókè náà àti Bọ̀súnbọ́lá. Wọ́n á ní Bọ̀súnbọ́lá ń sunkún. Ó ní wọ́n fi ọkọ ẹ̀ bú. Wọ́n náà ọkọ ẹ̀ tó kú tí ò ní sùn re. Ọkọ ẹ̀ tó wà lọ́rùn àpáàdì. Àbí àbógun fẹ́ pa Bọ̀súnbọ́lá ni. Ògùn máa pa Bọ̀súnbọ́lá. Òun ló gírí jù nínú tíìmù wọn yẹn. Imagine. Ó ti họ jù. Ẹ wo bí Moschino ẹkún ẹ̀ ni mo fi ṣe shift mi tán. Ó wá ń sunkún. I was actually trying to listen to the reason for her grievance. Rọ́dọ̀rọ̀dọ̀ ló máa ń sọ, rọ́dọ̀rọ̀dọ̀ ni. But ẹ̀pọ̀n Josie náà ni. But Josie, Moschino àti coach Josie fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Ó lóun ò lè jẹ àjẹkù kánsà. Òun lè ṣe máa rí tí ìyá tó pé rẹ̀ ní mọ́mí coach. Ìwọ ìṣẹ̀dá yẹn ò ní nísinmi. Show echo ni Shani. Is it echoing? Okay. Are you still hearing the echo? Ó wá ń ké. Why are you all? Ṣé mi mo ṣe poor disgrace ló ní pé kẹ́ má ní ìdí ni? Josie ní rárá o, òun ò lè jẹ àjẹkù. Kí ni wọ́n ti bá porúkọ wọ́n sorúkọ Pósì lọ́jọ́ yẹn wọ́n lóun ló fẹ́ Yíbò pọ́pọ́ ẹ fẹ́yàwó rẹ̀ lóye sápò Nàìjíríà. Ṣé rí wọn? Yíbò ló fẹ́ Yíbò ni. láti lọ́jọ́ yẹn. Yíbò ni Yíbò ló fẹ́ ọkọ ẹ fẹ́yàwó rẹ̀ ló ṣe kúrò Nàìjíríà. Ṣé ń gbọ́? Ìyá Ṣínédù ìyá Ngozi. Fèyí Ṣayọ̀ Ọlọ́ládé olóṣì ìyá àjẹ́. Ìyá àjẹ́ tẹ bá rí agbárí ẹ̀ dàbí agbárí ẹja ni yóò fún. Olóṣì ìyá àjẹ́. We pay £5 on card payment now. Yes, ma'am. Let me go find it. Yes, They ma'am. mute you. Wọ́n á ṣépè wọ́n á ní justice àdúrà táwa ń gbà ní pé justice tá à ń wá Ọlọ́run á fún wa. Justice tẹ ṣé bisikíìtì lẹ́ ń wá ni àbí justice yín dàbí àwọn ọkọ Naija because àwọn ọkọ Naija lẹ́ wá ní they snatch my husband. Ṣé justice tẹ́ ń wá nìyẹn? Ẹ̀yin aláwọ̀ kù wèrè dédé. Ẹ ti ya wèrè. Wo mo ń bọ̀ mi ò tí ì dé. Lágbájá. What level of coven are you talking about?
Lagaja, Josie. No. We need to use Josie as a case study for the men in Nigeria. Ẹ̀yin ọkùnrin tó bá jẹ́ èmi nìyí ni. Ẹ̀yin ọkùnrin tó bá jẹ́ èmi nìyí ni. Máa lọ bá Josie ní Ìkòròdú kẹ́ sanwó fún kẹ́ ní kó kọyín bó ṣe ń lagi because láì ṣe àwọn agbẹ́gilódò Josie bàbá agbẹ́gilódò one of Òkèlétu ó ń gbẹ́ gbogbo òbónú Òkèlétu ẹ wo Ṣódámáìtì náà àbíkú àgbà Ṣódámáìtì tí ń bá mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ á gbẹ olòṣì àdókù babaláwo tí ń bá mú ẹ àbíkú àgbà mi yọ ìwé làbíkú àgbà. Ṣódámáìtì ni wọ́n kọ làkò bọmọjẹ sí lójú wọ́n ṣe kí ló dé ìwọ ló máa kọ́ kún kékeré ni olòṣì àbíkú one olòṣì tọ́wọ́ máa sọ̀rọ̀ ṣé ti rí òun lọ́gẹ̀ yẹn òun ló sọ òun ló ṣe kinní kan orí páyé ẹ ti bàjẹ́ inú bọ́ọ̀sì kan ni Josie ti dó ẹni ó ló fẹ́ lọ ṣe stúdíò ó fẹ́ lọ kọ́ bọ́ ṣe ń kọrin ó lọ bá Josie òun náà láì lẹ́pọ̀n ó fún ẹ ó dó ẹ once ni Josie dó ẹ kò wọlé tán Oorun ni Josie ṣe ni oorun. Kò wọlé Candy ọjọ́ yẹn Josie ò wọlé tán o. Ó wọlé tán wà tó rùn gbogbo abẹ́ ẹ̀rù gbogbo ara ẹ̀rùn. Tíìpù ẹ ni Josie fi sí o. Gẹ́ yìí dẹ́ẹ̀dà gbogbo everywhere. Ọ̀la máa ní tẹ́sítì máa lọ́gùn. Gbogbo everywhere dẹ́rùn. Ó gbèsè àwa ni. Gbogbo ẹ̀ ńlẹ̀. Gẹ́ yìí. Ó lè bọ́ta kódà kò rántí kó bàtà. Ó lọ ṣe ara ẹ̀ fún lójú. Ó padà mú pátá ẹ̀ wà ńlẹ̀ o evidence wà fídíò wà o. Evidence dé o ó yapa o. Ṣódámáìtì. Fídíò pátẹ̀ ibi tí pátẹ̀ ẹ̀ wà fídíò ẹ̀ wà. Àdókù babaláwo ni olórí ibú. Few ones ni Josie fi ṣe few ones. Ó wá bọ́ta bẹ̀rẹ̀ sí ní gbèjà Josie tún bọ́ta ó lóun ò mọ̀ ẹ́ rí kí ló dé are you people drunk ṣé fentanyl wà ní oko Josie ni are you addicted ṣé Josie lè sí okó ẹ̀ pẹ̀lú fentanyl ní tẹ́pẹ́ tó bá ti doyún once báyìí addiction yín ti bẹ̀rẹ̀ ṣé nídìí rehab ni. I have 1 more minute. Because this is beyond science. This is beyond spiritual. Flesh did not reveal this for me. This has been revealed to me by the higher powers. Because Josie's ECMO has been laced with something addictive. We need to open ECMO Josie AA. So gbogbo àwọn tí Josie ti dó tán ti were addicted, I need center for them, you know, like the Alcoholics Anonymous, like the Drug Anonymous and all those things. We need to open one for Josie's ex-ECMO so that we can start bóyá exorcism la máa ṣe fáwọn people yìí o or something or ká bẹ̀rẹ̀ sí ní detox one. They need detoxification. Papa Bingo now. He's in the same class with Lagata àti Lenshi. The same class ni wọ́n. Kò ṣe, he's not a real man. Agége proper agége ni. Ìyẹn náà máa gba tiẹ̀. Mọ́mbà mi ò tí dé. Ènìyàn burú ṣe wà ń bẹ̀. Ẹ mú the confessor of 5 minutes ni o. Ẹ̀bà dey go. Agége bread náà. Kẹ́ tó lọ. Sister Cindy, gbọ́ Sister Cindy sọ̀rọ̀. Okay. Èmi mò ń sọ̀rọ̀ Sister Cindy. Kí lẹ sọ? Mo ní ṣe ti sọ̀rọ̀ lórí nǹkan tí yóò ti sọ pé ní wọ́n máa mú DNA ní particular bone nìkan. Ṣe pẹ́ẹ́dé nìyẹn ó ní 1 hour ni mo fi ṣe sáwọn mo pọ́kì ọ̀ ó dẹ̀ ṣì wo pọ́ọ̀kì wa máa jẹ́ lọ lọ́wọ́ mi ni. Ó ní there is a particular bone. Ẹjọ́ bone wo ni ná? Wọ́n fẹ́ mú kí bone máa rò lọ ni. Bóònù skọ́ọ̀lù pọ́ọ̀kì ọ̀kì náà fẹ́ lò. Ó ní má sọ bóònù yẹn o, má sọ bóònù yẹn o. Mo tẹ Wèé wọ́n ló tún ní kó máa sọ bóònù báyọ̀ àbí. No, tó sì tọjọ́ ń dóra wọn. Òun ló ní kó máa aníwèrè làwọn pípò yẹn kó máa sọ bóònù.
as Ìwọ tún ni in Tósìn, mi tún gbọ́ Tósìn, ìwọ tún ni Tósìn ṣó jẹ́ Barrister Yorùbá. Olúwatósìn ẹlẹ́pọ̀ mi o orí ìyá mi o ẹ̀yin tẹ́ kí ìyá yín ti fi yín gba pààrọ̀ in fact ó yẹ kí ìyá yín fi yín gba pààrọ̀ oko ṣé tẹ́ pé ìyá yín lọ tà yín kàn fi yín sin gbà kó wá dóko gidi ṣé kò bẹ́tà ẹ̀yin ọmọ òṣì tó ń bí sílé ayé pọ́ọ̀kì oní strategic Tó critical yẹ kó ti fi wọ́n gba pààrọ̀ abọ́ tó ń jò àti báàfù. Ẹgbà abọ́ tó ń jò, ẹgbà báàfù tó ń jò. Tó yẹ kó ti fi yín ṣe pàṣípààrọ̀ yẹn. Ẹ ní máa da àwọn wèrè tẹ́ǹtẹ́ǹtẹ́lẹ̀ ẹ̀ ní máa dà wọ́n láàmú. Torí àwọn kọ́lẹ̀ ń dà láàmú. ìyá yín sun oorun tí ìyá yín sùn lálẹ́ ọjọ́ yẹn òun òṣì ló sùn. Orun kórun ni. Oorun kórun ni. Káńdí gbàtà wá sọ fún wọn pé kì í ṣe gbogbo kó ló wà wọ́dì láti dó. Àbí? Wa ìyá wọn dókó ẹ̀sìn wọn lọ dókó lágo kan ọ̀sán ẹ wò tọ́rùn bá mú ní Nàìjíríà lágo kan ọ̀sán ẹ má dókó o. Ẹ lè rí wọn bá wí ìmẹ̀yọ́, àwọn ọkọ tó gbé wọn sílé wọ̀ rí wọn bá sọ, wọ́n wá rí bàbá Ṣúmẹkà kan ní iwájú ilé wọn. Wọ́n sáré yẹ pátá. Nǹkan tó ṣẹlẹ̀ torí àwọn bàbá wọn kọ́ ló bí wọn mọ àlè. Wọ́n sáré yẹ pátá wọ́n sáré yẹ pátá wọ́n sáré yẹ nǹkan tó fà á nìyẹn. Àwọn ìyá wọn ń dó ṣégè. Wọ́n ń dó àpárá. Àwọn ìyá wọn ń yànjú bíi wọ́n máa ti rorò ìró náà máa ń ró wọn dáhùn wá rorò wọn ní ìdíwọ́ kàn ṣe aṣọ sókè ni àwọn ìyá yín tó ń dó lẹ́yìn àgbo èyí á ń béèrè kíní. Ìró ni ṣé àwọn ìyá wọn mọ nǹkan tó jẹ́ pátá. Ìró ni tó bá ti rorò wọ́n bá ti ṣe tán wọ́n wá mú aṣọ òró tọ́rọ̀ yẹn wá kì í bá rìn ìdì. Wọ́n á fi nu àtọ̀sí. Ayé àwọn ìyá yín ti ta. Ayé yín ta. Ìdí bọ́ ṣe máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó dáṣà kálẹ̀ nu gbogbo wọn. Lọ́gàá tán. Candy Daniel sọ̀rọ̀ kan lẹ́kọ̀ọ́ ní Andy na Perry lẹ́yìn ìgbà tó di tán tó lè. Ọlọ́ni na Perry. Ìyàwó Andy ló na Perry o. Ó dà bẹ́ẹ̀ ṣé kò fọ́ ojú ẹ̀. Ìyàwó olè Andy ló na Perry. When I now spoke with Mr. Joseph Alobas. Ọmọ mi Cynthia Adébánjọ. Olóṣì á máa fi ṣan porúkọ ọmọ mi. Ẹ̀pọ̀ ọmọ mi ló bá yé ẹ̀jẹ̀. Ọmọ mi Cynthia Adébánjọ. I spoke with Alobas. Ẹni òfò. Ẹni òfò bí àgbọ̀n bẹ̀rẹ̀. Ẹni òfò ẹni àdánù. Ó lọ bègè tó bẹ́ẹ̀. Ẹni ọ̀bùrú ṣẹ̀wá ń bẹ̀. Ẹ jẹ́ àfihàn.